nipa ola ti be fun mama ali ta ba ni ka soro nipa ima ti mama ali ni ta ba ni ka soro nipa ipo ti mama to wa lara imam ali subhanallah odun mewa a le so tan ta ba ni ka ko kan nipa imam ali a le ko tan tori ola yen ti po ke se pa wala so be o gbugbu awon afesi pata ni won panu po wi pe ninu awon sahaba eni to ni olaju tiri pelu riwaya to lese nle owo na ni mamu ali alayhi salam yen ni wi pe won ni so pe sahaba yi lola won ni so pe sahaba to hun yen lola o le je pe ro ni won pa mo sahaba yen sugbon ta ba do wonu tira awon afesi eni ta ka ola meni meji meta fujo fi wo 1000 ta won riwaya yi si lese nle eni akoko na ni mamu ali alayhi salam awon afesi ni won so be ke sa wa shia e wo tira to wa waju mi oruko tira yi na ni alistiab e to ni tira yi o alistiab fi ma'rifati al-ashab e to ni tira yi na ni o kanu awon afa ajo muslimi ahlus sunna oruko afa yi na ni abi umar yusuf bin abdullah bin muhammad bin abdul bar gbogbo ala ma afa wa abdul bar o kanu awon afa ajo muslimi ahlus sunna ni tebalo mo jaladu elekeji e to si ta kiki tira yi na ni aliyu muhammad al-bajawi tebalo wo page 1115 mo fe ki e je ka gbon ti afa ibn abdul bari so lori wi pe ije ola kan ti en be fun momo ali e ta so jo bi re leni ije ati e ni kon bi ola to n be fun pelu awon sahaba yoku afa ibn abdul bari o ko choro afa ahmad ibn hanbali afa so bayi pe wa qala ahmad ibn hanbali wa ismail ibn ishaq al ishaq al qadi afa ibn abdul bari so wi pe awon afa to dar ko won yi afa ahmad ibn hanbala ati afa ismail ibn ishaq al qadi woni so bayi wi pe subhanallah lam yarwi fi fadail ahadin min ashaba awa afa mi ti tajar ko won yi afa wa ahmad ibn abdali okan awon agba afa jo muslimi ahlus sunna ati afa ismail ibn ishaq al qadi ati afa ibn abdul bar woni lam yarwi fi fadail ahadin min ashaba ta ban ka ola mu ti gba egba wa kan wa e le ri hadisi kan nipo lati be fa awon sahaba tabi ti won so nipa awon sahaba bila asanid bila asanid bila bila asanid la san pelu awon riwaya to lese nle iyen ni pe e le ri riwaya kan o ta ba so nipa awon riwaya ti won gba wa nipa awon lati be fa awon sahaba pelu eyi to pelu awon riwaya to lese nle won ni e le ri eyi to po to marowa fi fodo ali ali ibn abi talib toto yi ti won gba wa nipa imam ali alayhi salam ya allah lam yariwi fi fodo ali ahadi min ashaba won o ti gba egba wa nipa ola kan ti be fo kan na awon sahaba bila sanid la san pelu riwaya to lese le kon so pe lagbaja yi ni ola kan tamedo ni ola kan pelu riwaya to lese le marowa fi fọdọ ilẹ ali ibn abi talib gẹgẹ e to to ko iye ni pe ko si sahaba kan awon sahaba nabi wa muhammad sallallahu alaihi wa alihi wasallam to ni ola ta le fi awon lati si lodo to wa lati odo nabi wa muhammad pelu awon riwaya to lese nle ko se ni to ni to imam ali alayhi salam iye ni pe ta ba ni ka ma so ni ka ola ti be fun imam ali alayhi salam pẹlú àwọn riwaya tó lẹsẹ nlẹ ó pọ jaburẹtẹ torí kò sínú àwọn sahaba tó ní riwaya tí ẹgbà wa sọ nípa ọlá wọn tó sì lẹsẹ nlẹ tó tó ti imam ali alayhi salam ẹ tá wa ń tẹ̀lé nìyẹn ẹ tá níbi ìfilẹ̀ fún wa nìyẹn tá bá sọ̀rọ̀ nípa ọlá tẹ̀ mọ ẹ̀ka méní méjì mẹ́ta dórí 1000 pẹ̀lú àwọn riwaya tó lẹsẹ nlẹ ẹni tẹ mú náà ni imam ali alayhi salam afa ahmad ibn hanbali ati ismail ibn ishaq al-qadi àwọn ni wọn sọrọ yìí.
won ki safa ise arara.